for glove. Yeah, now let's go. Catch bẹ́ẹ̀ ẹ sọ báyìí ètò màkàtí ẹ má drop ọwọ́ yẹn let's go on. Nice. Don't worry, stay. Let's go. This one, last 5. Let's go. It's okay, don't worry. Good. Be strong, Ladowski. Be strong. Fuck me. Tell the I can grab ball and why you approach ball in the front. But that match that no sing guard. Guard ya ń wò yín lò. Ordinary sort tó máa ń mú ọ̀rọ̀ ẹsẹ̀ tínrín ni. Who is looking at your gbábọ̀ gidi o ẹ bá bẹ̀rẹ̀ kí lórúkẹ 1 2 ẹ sún sẹ́yìn ẹ wá síwájú ẹbí tí ìwé máa wà ní kẹ gbábọ̀ gidi fún mi jọ gbábọ̀ gidi ẹsẹ̀ díẹ̀ sẹ́yìn kí màmá mo bá ní mi ní sọ̀rọ̀ gbọ́dọ̀ mo ṣe máa ń mèsì lẹ́kọ̀ọ́ ní gbogbo àwọn tí mo ti bá train àtàwọn tó ti pẹ́ àtàwọn ilé kan lè kàn èèyàn gidi gbogbo àwọn yòókù èèyàn fake ni wọ́n. ẹ kàn ń gbá bọ̀ jẹ. Let's go 1 2 2 1 2 3 1 2 1 2 1 1 2 1 2 1 2 1 1 yeah, let's go. Third one.
third one. ẹ máa wo kíní tí mo ń láìlọ nìyẹn. ẹ rò pé mẹ́ta là ń ṣe ń bẹ̀ yẹn. náà kò má tà ó ní nǹkan tí mo fi ń ju bọ́ọ̀ fún yín. ẹ lè jú báyìí sí ẹ lè jú báyìí sí. Mẹ́ta mẹ́. Happy. Let's go. 1, 2. Báwo ti kọjá láì? 1. Come here. Hey. Hey. Méjì máa Just two, yes. Ẹ má jọ báńkì, ẹ má jọ báńkì. Sorry. Kí ni mo ṣe máa ń jù? Ẹyẹ bọ. Ay. Ẹ bá kọjá lórí kíní. Mi lọ. Ẹbẹ mi kọjá bí. Ẹ dúró síbẹ̀. Let's go. Hey. Last two. Last one. Let's go. Mo dáràn. Fast. Fast reaction, yes. Bí báyìí ó ń gbàdá gbàdá ni.
lágbá o. Thank you. Last two. Last one. Aye. I must stretch, right? Let's go. Inú àwọn lèmi tájẹ́tì. Ẹ mú bójú máa ń rí lára ẹ̀. Lẹ́kọ̀ọ́ nìkan. Let's go. Òkú sùúrù níbẹ̀ yìí ẹ̀yin náà kì í gbá ẹ̀rọ fún yàn. Ẹ má wọrí, ẹ sì ń lẹ́nu. Ìjọ kan èèyàn kan máa dé. Tó o pé ẹ̀yin kan máa mọ̀ pé ẹni yìí ti lé mi dànù. Ṣèbájọ sáfù wa ni. Tẹ́mi ò bá sáfù, á ṣàsáfù mi. Mi ní jẹ́ sáàfù mímọ́ ni. Ṣùgbọ́n wà sáfù. Á ṣàsáfù àwọn méjèèjì. Bí a ṣe pé. Bẹ́ẹ̀ bá ti sáàfù mímọ́. Ara yẹn máa balẹ̀ ńgbà yẹn. Maníga sẹ́ẹ̀rẹ̀ kú náà. Easy o, easy o. Ẹ jẹ́ bọ̀ yẹn wá. Let's go. Time to go. Ẹ jẹ́ kó rí ìṣó. Ẹ wo àwọn bọ́ọ̀ tẹ́mi gbá síta. Abẹ́mi lẹ́yìn gbá sí. Wọ́n á gbá bọ́ọ̀ síta. Wọ́n á tún kọ̀m̀pilẹ̀. Last one. Thank you. Ẹ dúró sáàárín àárín. Ẹ bá pa ọ̀rá yìí. Ẹ bá yẹ kó kó ilé yìí. Better, don't worry. Nice one.
fall. Because it's not watching. Don't fall. Get it so that you can be faster. Let's go. Don't no. I can move any I can drop it. Kò ṣe pé ẹ má mi fẹ́ kí ni ẹ̀mọ́ ipò ń dá yín dúró. Ẹ̀kọ́ mú báyìí. Káwọn fẹ́ ní ìsìnkú ṣe wà nílé. So if I say, oh, go drop in there. So, òjò yìí máa bẹ̀rẹ̀ sí. Better. Ẹ ti kó sì ń dá yín dúró. Ó sì ń dá yín dúró. Bọ́ àyẹ̀ lélẹ̀. So yẹn sì mi fẹ́ pé ẹ máa mú báyìí máa wá gbé lẹ̀. Kẹ́kọ̀ọ́ kọ́wọ́ kàn ṣáà kàn. So now we are starting again. Let's go 3 here, 3 there. Let's go. Better. Good. Let's go. Better. We go. Yeah. Last one there. I want this one perfect. Don't worry. Let's do it again. Last one there. Don't worry. See, tonight is okay. Ẹ jẹ́ kó balẹ̀. Tó bá ti balẹ̀ báyìí kẹ̀kẹ́ wá touch ẹ̀. Kẹ̀jẹ̀ padà síbí báyìí. Ó bá o. Weather. Let's go. Good. Better. Just save it. Nice one. Better. Last one here. Only got more fair. Let's go. Better. Idea. Let's go to the other side. Can you know the ball again? Let's go.